Orúkọ mi ni Ìyáàfin Olúwatóyìn. A bí mi ní Ogun State. Ẹ kú ṣe máa tẹ̀síwájú. Ẹ ti jẹ. Ìyáàfin ó ti tó. Ṣé mọ́mì lẹ́bẹ̀ sọ bẹ́ẹ̀? Ìyáàfin ẹ máa ń sọ fún ọmọ. Iṣẹ́ tẹ̀ ń ṣe. Wọ́n máa rò fún wákàtí kan. Iṣẹ́ kí ṣọ́ọ̀ lẹ́ ń ṣe. Amanike ẹ ti fẹ̀yìntì. Bẹ́ẹ̀ni, wọ́n ti fẹ̀yìntì. Wọ́n ti fẹ̀yìntì. Ṣé ká máa sún sí àwọn oúnjẹ wọn lọ́wọ́ báyìí? Àbí ṣe fẹ́ sọ nǹkan fún wa? Irọ́.